nti a fe bara wa so ohun na ni pe kini awon nkan ise pepepe ta le ma se awa ta ti lagbara lati lo se haji abi umra to se pe ni ise wonyi ta ba fi se lada ta ma gba nbe yo ma se dede lada haji ati umra ni opolopo eyan lo nje ran pa won na fe lo se haji awon fe lo si moka awon fe lo se haji awon fe lo se umra sugbon ko sagbara ati lo owo ton ma fi lo ko si awon nkan se le ton ma se ko si lati fi lo sugbon olorun ba oba leke ola ninu ike to tobi to gboro ati daada e o se awon ise pepe kekan o se lofin fun awon wonyi gbogbo en ti o ba ti lagbara lati lo se haji abi umra awon ise pepe yi to ba fi gbiyanju to nse awon ise yi laada ti o gba nbe yo se dede laada pe kiyan se haji ati umra ni kila won se won yi won la fe ma ka fun wa yi eni keni to ba gbiyanju to ki irun asuba ni jomo o ki ni jomo tan ngba to ki irun ta nwi tan o wa joko sinu mosilasi ko jade o bere si ni se iranti olohun o bere si ni se askar fo olohun titi to mun fi yo ngba to mun wa yo o dide o ki nafila raka meji to ba ki nafila raka meji tan laada ti o gba yo se dede laada aji ati umra ni to je pe ni o pe perepere ati aji ati umra meji o pe perepere ni lada to nbe fun ta wi niyan enikeni bakan na to ba se mora lati ni ole e to salo ala lati ni ole e to wa lo to lo si moslashi kuba o lo moslashi kuba e o lo kirun nibe to ba fi le lo kirun nibe yo gba lada umra ni bi po se umra lada be ni iru eni be yo gba iyen be imi ninu awon mi to tun wa ohun na ni pe kini umra teyan ba se ninu osu ramadan o se dede peyan se haji pelu anabi wa muhammad ni ike olohun ati ola olohun ko ma ba ninu awon se won yi ohun na ni pe kini gbogbo enikeni to ba jade lati ninu ile e len to ti se mora to ti salo ala to wa lo ki irun oran yan to jade lo ki irun oran yan lada ti o gba yo gba lada pe o se haji ni lada alalaji to se kini to gbe aswara mi lada e ni yo gba bakan na enikeni to ba jade lati ni ile e to lo yan na fila duha irun iyaleta to se pe ni ko sin to gbe jade ninu ile to ju na fila e lo ko jade nitori nkan meji ju pe mo fe lo yan na fila kini na fila duha e lo lada ti o gba yo gba lada kini en to se umra ni bakan na enikeni to ba pese alalaji kan to pese nti o fi se haji fun ati awon kan ti o lo to pese e fun abi eyan lo haji o wa fi eso awon ara ile e o de o ba so ara ile e pe iwo lo haji o awon ara ile e ma be moju to won kokun ni se won iru eni bayi laada ti o gba yo gba laada pe ohun na se haji ni to se pe laada tan wi ko ni di nkan kan kunu laada en to se kini o lo se haji gogun laada en nikan ko ni di teni kan ku ohun na o gba laada en to se kini to lo se haji ni ninu awon ise to se pe ni o se dede laada haji ati umra to se pe ni ise ta wi won yi ko se eyan kokan ko fe le se eyan kokan to se pe to ma so pe ohun lagbara ati se ko si ohun na ni kini keyan ma se subhanallah ati alhamdulillah ati allahu akbar awon gbolohun e keyan ma se leyin gbogbo irun teyan ba ki keyan ma se won ni 33 times teyan ba nse 33 times yo gba laada pe kini o se haji ni ati umra agbegba wa lodo latodo aburu rera kolon ba wa yonu si oni kile aburu rera so oni awon alaini awon ti o lowo lowo to ja alaini won wa won sare wa ba nabi wa muhammad eke olorun ati olorun ko ma ba won ba ni ah ire anabi ah awon olowo ton je olowo laarin wa won ti lo won ti ona won ti jingan bi lada tori pe kini awon olowo ta wi won yi won ti ona won ti jingan ni bi lada won ti nipo to ga idera to po ati ike olorun to po ati ipo giga niwaju olorun o ti po fa awon olowo won yi ki lo fa to gba awon ile ilowo awa olowo awon ta de wi won yi ni awon olowo won yi won kirun bawa na se nkirun won gbawe ba na se ngbawe sugbon awon tun ni nkan ta wa oni won ni ola to se pe ni ninu awon owo repete to wa lowo won won fi owo yen won fi nse haji won fi nse umra
won fi n jagun suju na t'olohun oba won fi n se sahara won se sadaka gbogbo awon lada won ton gba yi awa laini awo lagbara e anabi wa ni e wa eje n so fun yin eje kin so kokko fun yin nti mo fe so fun yin yi te ba fi se te se nti mo ni e ti awon nkan ti mo fe so yi te ba fi se pelu ogun olohun gbogbo awon sasapon ti gba waju yin yen ni awon olowo yen eyin ni o ba won gbogbo lada ton gba pelu owo ton ni yen eyin te lo lowo awon nkan ti mo fe ka fun yin te ba fi se te n se eyin no se kini e ba won to se pe ni awon to wa leyin teyin na won ni se kini won le ba yin e ma wa je eyin le ma lo laju ni aarin gbogbo awon te ejo wa to se pe ni ejo ri ba kan na ko se ni kankan to ma lo la to yin aya fi en to ba se ru ise ti mo fe ka fun yin pe ke ma se kini ise na won na ni ke ma se subhanallah kede ma se alhamdulillah kede ma se allahu akbar leyin gbogbo yin wakati marang marang ke ma se awon gbolo won yi ni 33 times te ba fi n se gbogbo nkan ti mo wi fun yin pelu ogun olohun e ma gba waju e ma ba awon ti olowo lowo ton fowo se haji ton fi n se umra awon to de wa leyin ti yin won ni ba yin bi bebe e ma gbalada pe e se kini haji ati umra ni